Baba lo ni le yen lo bayi. Ala lodo won ton ba ti de won pe awon gbe iwe tan lawe siwaju wa pe ka ma ka sa won leti gbogbo iwe iwe ni ta ba tin ka ma ma fi gbe orin jade ni Mathew Adegoke chief Oton Alaide ti ilu Igene baba kan na iya kan na lo bi emi pelu Ayinla Adegator egbon mi Adegator je eyan kan to se pe tailor ni se akoko won ton kokoko igba won ko tailor yen won se freedom fun won won bere ise gba o ya won won hun sokun gba to ya o di pe won bere si kun orin won kun orin orin wa di bi pe o ko ni ti ilu Igene nikan won bere ti pe won pe ah iyen se alebun orin bayi ye ko ma ko kalo seyin ye ko kalo oke o ye ko kalo iruwa ye ko kalo eko ki sa ma forogun eko tun wa pada lo won wa pembe gan de bi pe won wa nse awo jade eni ti won jo nse awo yen jade to tun je bi aburu won ya to fi mi ti mu soro yi ileyan na wa nbi nitori ohun lebun ati ma kon orin won ti iwon ti kon orisirisi re mi o lebun orin yen to leyin na won ni yawo won si bi omo oruko mi ni Ilola Fatima aya ogungbero omo egbon geto mo je mo si je omo fun won tori baba mi ni babe egbe geto nigbati won wa laye mo ri pe orin ikilo wa ninu orin ti won ko orin eko to si wa ninu orin won bene ni orin ti eyan ba fe yaka won o ko beyen pe se ka pe ki o ri pe inu eyan mo somo ni keji awon orin ti mo ma n ba lowo won gbogbo gba ti atitan ninu owe alawiye oruko mi ni Omidele Kasim Adewuyi egbon mi ni won sugbon emi la kowe won onise agbe oko riro na ni won ko ti lo won si tun mu so boya to won mu so yen ti won si da orin isile an pe egbe ti won da orin ti won da sile yen a n pe ni egbe ilu toro won bere ni won bere si practice orin ko si a fi speaker bonu bayi ngba na sugbon tarara ti won jo ngba na awon aye gba ti won bo orin yen se won se establish e won ma ba won ko mo won ma ba won se to fi de gba bara pa area ta sire lo ni ile ajingba ni ilu Igene ibe ni abi baba mi Adegator baba won ma je Adegoke to bi emi na tin soro yi iya won ma je Omiremi to bi emi na tin soro yi se ngbala yi mi yen dada okay so
Olorun fun olebun yen de bi pe won to ko ni Eko yen ti won to npe won lo biru lomi ajase kaaki kaaki ti won sa sere yen kaaki kaaki ko to di pe akoko to won je pe Olorun o tun da duro na gbogbo egbe ti mo ni bi mo ba isire mare ti alo mi temi aji larinrin alaye ni o se wo lopo eniye ma gbo mata ti mori kaja o duro kakun o duro nje yo se se eyin ala rawa mo fe fotori ti bere oro kaja o duro kakun o duro nje yo se se eyin ala rawa won ni ise logun se mo ra si ise ore mi ise la fi nde ni giga ba o ba re ni feyinti oni bi ole la ri ba ore ni gbekele a tera mo se eni ni ba mare le lowo lowo ki baba re lesin lekan ti o ba gboju le won o ti tetan ni mo so fun won oni ninu iwe ka lo sise ajo abara e ka sise karan ti ojo ti oni sa e nijo abara e ka sise igba ti won wa laye mo lo seko 1973 daddy mi n gboshodi awon gbesomolu a ri pe a ma ta wa ti jeun aro ti o di odo won kisi ni nibi won tin ran telo ni won ma korin won ma korin a ma wo won ma jo a ma ko ti won ba tun ti wa gana igba to di 1976 mo pada wa si gana mo wa bere school ti won ba ti de won pe awon gbe iwe tan lawe siwaju wa pe ka ma ka sa won leti gbogbo ewe ni ta ba tin ka won ma fi gbe orin jade ni itan ijapa eni itan te ba ti ko fun won te ka si won leti bayi won ma fi gbe orin jade ni orin baba mogun wa gidigidi ni sa ngboro mi kese ki ke nbe ta se o fi kilo awon tin lo tin won yin wale o fi kilo fun wa ngba ne ti o travel lo fa ti won yin wale eni ti n se leya ninu odun ka lo isodun eni ti n se kere si ka fe le soro e ma eje agbagbe ile ta ba wa ni dale lai iforogun ka jade tan ka agbagbe ile Adegator n ko jiya ba won ni dale ka jade tan ka agbagbe ile so ori re kan ni orin to tun ko to tun je pe oba wa wi ni pe awon tun won gba won yen mo ni pe nigba ti mo fi nbe nile baba ajo re fade geto omo yawo mo da ko awo mo tun so Ayinla moko ti lola e forogun ise erika o to ni mo ihun to mu mi da ko eje nsare ko ako alaye wa wulo le buye ise eri kan o to ni mo tabaniya o lodo ise eri kan o to bujiri uruko temi ni dauda isola arole Adegator ni ilu igana wara ewere la ja pada seyin igi ekun ba n foto ri ti bere oro ijapa n foto ri ti fesi oro ìdí àtìtúmọ̀ tó fi ń pè mí ní àròlé Adegator ni pé nígbà tí bàbá yìí ò sí láyé mọ́ tí ò sì sí ẹlòmíràn pẹ̀lú mi láti lè máa ṣe agbátẹrù nǹkan yìí ìdí àtìtúmọ̀ nìyẹn tí mo fi ń jẹ́ àròlé Adegator. Àwọn orin bàbá pọ̀ ní oríṣiríṣi nínú àwọn orin tí bàbá wa ń kọ wọ́n ní ìbà ìyá mi àgbà ìyá bímọ dárìn ibi wọn tẹ ẹ máa dárí eréje ni bígún jẹ ẹdán tó jẹ fún ta ni ó bígún bígún jẹ ẹdán tó jẹ fún ta ni ó bígún bàyá mi àgbà èkó ọlá kì í wọn bẹ orin kí wọn rú wa bálápàlà pẹgbẹrún tiwa ó borí bálápàlà pẹgbẹrún tiwa ó borí onímọ̀ dágbére nílé gbére fáwọn ìyá mi onínúure
Ya ba so mi lo fo oke karabata iya mi lo lo de oda alobo lowo renu oruko mi ni Taiwo gbugbo e mo si ajepe aye olorin oba ise orin ni mo nse ilu igona ni ilu mi baba Ayinla Adegator ilu mo ka ni ilu fe mi lo esi ni nitori pe atomode atagba mo ma fo so ya pe ani lo ni kan to danto ni ilu igona ta da fi yen gan ni kaakiri gbugbo ode Nigeria ah ilu ma fere won ge o ilu fere won ge o de bi pe ina ori kan ti won ko ngba yen ni pe agbeyawo ma pe geto e si yin yo agbeyawo ma pe geto e si yin yo opopopo ma jijadu pe ah ne o to ma se yo geto lo ma se re me ah ne o to ne ma se yo geto lo ma se re me won fere won gidi Japale ekun toto alase iwole leri wa ti lo se oloju bayi oloju teri iyonu loyin bakiri kokoro lo ti sibe lati gba ojo ngoyin ti madomu daniel ma kan ti egbon won ba tun sekun leri japale to ba le diju e mejeji patapata oju teri yan kete pe lo ma se boyin gosu diju re lai forogun orin akoko ti mo koko like orin ikilo ni o ni esoju ori ogun ese kerin la de iketa di logun ninu bibele lo ti wa ninu bibele lo ti wa o lo ye ka gbe ire sise o di kun ninu bibele lo ti wa inu bibele o kagbere sise odikun o ye ka gbere sise odikun ninu bibele lo ti wa nbe lo ti ko omo ti baba bi togun baba re lo le ko ye je kafura omo ti baba bi o je o wa ipe so wa mi ma gbajege oyun koyun se ba jogirin eni te loyun fun lo saye ke lo gbomo fun ko si ma je se fun yin atalo atabo te gbomo ojo po je bo ba pa won kale ti aro alakowe lo lo gbomo fun atu rota o oni sowo lo ya won lale alakowe lo lo gbomo eni awi fun o fe bi won fe ka jo won o ki ma bere mi lo sugbon ka ke won nkin sele nbe ni pe nigba yen won le ni bi alogun sugbon awon ta nsere fun gan won ma do la emi wa debi to fi je pe ta ba dodo won eh baba dodo enikan ni le enikan o le pe lakini e to lo e se kini e to lo an la lodo won fun gbega irinse wa nurse ni ki se pa alogun logun ka o sugbon fanfa ni pe ta ba ti e doju agbo kọlọhun ko pe pe awon eyan jade kun nawo fun wa mo ran ti odun kan ti pa akara wale lokia loki gba la nbe ni won ti fi onde won to ba ni won fi bondi won ni ko ma loki ko lo sere awon kọlọpọ erin tun hewo nbe ngbo lo ten o si tun a pada wa sile o wa se salbarika fun baba ni ohun ti sabe wa bayi so ki se pe ogun kala nko ni awon lere nko ki o sugbon tori pe ilu tutu ngba yen ko le si pe boya logun fe nikan kan tabe nikan so ere ti won se ta nse ni ne na won fe ma gba na won fe wo won fe kogbon be o yato si aye sisin oyin ti won ko gbeyin ti gbogbo yen gba ti won ju ni pe yen ni pe baba dibo ka ma yo login ni o ko ma ko be ran wa je asiko oselu ni won ko rin ni o si ba kise ti won mo won ri ta be ni awon yen fe ka we ni ti o je sekun la fe ran wa baba dibo ka ma yo login ni o ko ma ko be ran wa je
kawe ni ti o jesekun la feran wa baba dibo ka ma yologin ni o ko ma ko beran wa je awon itali ranti ni pe awon ti itojo omo oni omo ni ka toju ka le romo pe ranse lo to ni ke se ro Ayinla Adegator mo mele oro ani omo ni ka toju ka le romo pe ranse lo to ni ke se ro ko le se pe pe mi obi un ma Adegator o omo ti mo ba bi o le se pe pe mi obi un mo ko le se pe pe mi obi omo ti mo ba omo ti mo ba bi o le se pe pe mi obi un mo eni je tawon ti won ma bi mo ti won itoju won ti won dojogbo ti won ma ntara kaakiri ti won ro mo ladugbo won igoyin ti ma do mu dani won ba tu sekun leri ekun pe nkan yi simi loju nkan yi simi loju ogba ogba bi mo fun ogba ogba ija pa yin wori ekun je kure kure eran ba yin wori eran je gbogbo egbe ti mo ni nibi to yori si ti won ba jadu akorin olorun to leju ma pa wa be ba mi sha mi ngo eyin owo ma dogo ti ku ni gba ti oro baba loke ma jorin olorun to leju o pa wa baba loke ma jorin baba loke ma jorin olorun to leju o pa wa olorun to leju baba loke ma nkan ti mo ri po lati ara baba yi mo ko eko lati gba ti baba ti wa ni ojo aye won ti awon to je daddy ti wa ni lulu fun won ti awon tele won orin baba yi je gege bi orin asa ide ibile ti won ti bi wa to je pe ti opolopo ba sense kale won ri pe nkan ti baba yi so o make lakayi laarin oko lobirin to ba fe daru awon orin ke wa ti baba yi le kan to je pe yo fi je gege bi ipari ija fun won ti ndule ke ba n fe daru awon orin baba yi sapo lorisirisi sa ah to ba pe npa ati baba mi ni won ferin obin o ko elomi olu e paro olurin mi o de eyin ibi to ti re ni yo ti ni human friend to ti lo ko basun ni ko to wo jagbo to baba mi o ri be sugbon a le joko to ba ti je nta ba ti bere ka form ti ka ma mu ti o kun oro ti fun wa ka mu sugbon ma adidi a ma wo mi lo ko ni ko lafata ko yen eyin obi leyan leyin yawo e to wa le ko yen eyin obi pari mi bayi ka pari mi bayi o ti esi nbe to ba ri be a so dodo fun yin ko ni pe mi se jako mo jaburo eyin ni ko wa a jine sira wa ko dodo mi ko pe won pade yen ri lai laiye e to le se ko se ru e toro ke njo ta wa ti de ta ti ba lodo re a dabbi re pe eyan ore re kan tin keep adamori olohun fun baba lebun suru nitori pe nbi oro yowu to ba sele de bi pe awon odo mi ba fe gbigbe se ide aye de tabi ja to won ba pe baba sibe baba ba so ori ri ise oro tin a wa forin a to a forin kun inu awon wa dun pe eyin te ja kile to a fe ja si nisi egori ti Adegator kun ni won feran won gan e kare eyin baba wa gito olohun forun ke ohun ise be o to won ba gba olorin bi ti gbe nse ta won ni fe sere nbe ko to de pa bere ri ni o ti lo ki olorin ni o ti kira won ko da o le jo ni agbo elere ni ti o newo fun so pelu ni dudun ato yaya in ro pe apapo ati lele kan ri pe won dija le nbe ri tori pe ko to de pa bere ri ni o ti lo ki lati lo be la wa ni won ti jo lodo re ta ti nawo fun to ba pe sa ta wa ni ba bere re ohun ni o wa nijo keji ti le ba mu papo won jo jeun papo to won mu ti papo ka to ma lo ko si pe ele ki pe re temi ni ko si be fun baba wa gito ko lo ma ba forun ke pelu te lo ti mo ko Adegator aroye ni wo se la pelu te lo ti mo ko orin eyin
ta gba lo lome oni ni mo to fi ki awon egbe ken bomodi oku mo kiri titi oju mi da mo fa korede mo de ko mo do kun mo ti lo sagun rege mo ra jase mo de lome mo si lo lulu won le na we da ni won bomodi oku ni lome njaye bayin la ti fe eyi mo like re awon ilu le baba gori ah ilu ta lo po sugbon lome la lo last igba ti a lo lome yen eni ta fe sawo fun o gba moto e lowo wa sugbon a dupe lo olohun olohun foriji alaji adetunji ni badan ohun lo fu wa ni sifilia koda ko sanwo awo plate lo men la fi se la fi balance owo re e moto e pa ka la fi kurin se lo badan la fi kurin se wa lo seko oni fit sifilia oko gito ni ma so pe sifilia ti mora ini ola la bo si iwo gbo ori ta de geto fe dobale iroko ori tade gito lo fe gege bo ti gan ni so bi arin e se ri gan ohun ni e sugbon alaji adetunji ohun loko gbe si erin kan loko ra stand fufu wa o si gba lowo wa sugbon lojo ta gbo oku won pon oku ilu bo sinu banuje won pe ah oyo la to tori ru eni bayi so because iru olohun ni o si iru eyan po na sugbon iru adegator ka tori ru e yo pe die won la nfani ati kole yen yori won si to re sile ni sugbon won la nfani ati ko yori won kole sugbon won pari e ti akoko fi to ta ba wa re nikan ti olohun re laanu ti wa ko olohun ba saanu gbogbo wa na lapapo to le ba se ran lowo ati yori ile yen ninu awon omo Nigeria laanu ki won saanu wa tori emi gangan gan ti mo so ro ye mi ni baba kan ya kan lo bi wa ati Ayinla Adegator ni ile ajinigba ni ilu igene ni tale Ayinde pe mu to ba jeun e je a fi we unu elere oga ni mi ami di Ayinla Adegator mo ti lo si mo ka oniro mo ra pa ni mo ka mo ka la mo po ka lo ni Ayinla mo lo so kaka igba ti mo de mo ka mo wa ri ale oka o kini o bi ora wa bi ojo na won Bagbodo wi bo be un ti ti Adegator we se ya